Ojúlówó Yorùbá, ìkànnì àṣà, ìṣe àti èdè Yorùbá. Lédè làṣà, ìjẹ́ olédè, ìjẹ́ òmàṣà. Ojúlówó Yorùbá, ẹ̀yin wa ọ̀pẹ kan wà lójúde olúfẹ̀ ìṣe àti igba bàbà ni a fi gùn àṣà, ọ̀yá idẹ ni a fi dá akèrègbè orí ènìyàn ni a fi gbé e kíni o ìkànnì àṣà, ọ̀pẹ kan ó wà ní ojúde olúfẹ̀ lédè igba bàbà ni a fi gùn ọ̀yá idẹ ni a fi dá akèrègbè orí ènìyàn ni a fi gbé e kíni o ǹjẹ́ ẹ̀yin mọ àlọ́ yìí ṣé ẹ mọ ìdáhùn rẹ̀ tí ẹ bá mọ̀ ẹ fi sí abala àríwísí ẹ ṣé púpọ̀ tí ẹ̀ ń darapọ̀ mọ́ wa ní gbogbo ìgbà tí àjọ ń gbé àṣà ìṣe àti èdè Yorùbá lárugẹ bí ẹ bá fẹ́ràn ohun tí à ń ṣe ẹ gbìyànjú kẹ́ ẹ taari fọ́nrán yìí sí ọ̀pọ̀lọpọ̀ èèyàn kí àwọn náà kí wọ́n lè rí ohun tí à ń ṣe káwọn náà lè darapọ̀ mọ́ wa kájọ máa gbé àṣà ìṣe àti èdè Yorùbá lárugẹ kó má bàa bàjẹ́ ó dọwọ́ yín ó dọwọ́ mi ó dọwọ́ gbogbo wa o kò ní bàjẹ́ lórí wa o ẹ ṣeun a dúpẹ́ ó dìgbà kan náà.